أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. من يهده الله فهو المقتدي وما يضلل فلا هادي له. أدوبة فون atọrọ ike àti ìgẹ fún aṣáájú ẹ̀dá anábíwa mahama ládé àsálàtú ọlọ́mú sàmúbá nábíwa mahama àṣẹ́kùbórí àsálàtú ọlọ́mú báwa ta sí gbogbo mùsùlùmí pátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà akíláwa lẹ́yìn kíkí ọlọ́run àti ìkẹ́ ta ṣe fún anábíwa mahama ta tọrọ ike fún akirawa ni kiki ola ati ti ola pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh leina ti akirawa ni kiki ola ati kiki ola anse itoro anu to po fun gbogbo awon asaju esin ti won ti koja gbogbo awon afa eni kokan wa ti won ko wa gbogbo àwọn tí wọ́n nù wá ní mímà láti ibi tó ti bẹ̀rẹ̀ kárí ibi tó dé ọlọ́run ò wọ́n ṣàṣekú nísinmi fún gbogbo wọn àwọn tí wọ́n ń bẹ láyé nú wọn ọlọ́run dẹ́kun bá wa kẹ́wọ́n kẹta yìí ọlọ́run bá wọn dà wọ́n lágbà wọ́n jẹ́ kán sì dàgbà àyà iṣẹ́ wọn ọlọ́run mọ́ wa jẹ́ ó bàjẹ́ láéláé àtọmọ tí wọ́n tẹnu bí àti tí wọ́n ti abẹ́ bí ọlọ́run ò wọ́n ṣàjẹ́ kí gbogbo wọn lálùbáríkà ọláìfẹ́ tó ní sí aṣáájú ẹ̀dá anábì mahama bákan náà jẹ́mọ́ a tún kíra wa lẹ́ẹ̀kan sí eléyìí tí ó máa jẹ́ àdìrò ọ̀rọ̀ wa lénìí òun náà ní sẹ́ẹ̀rí afikin gbogbo wa ka tẹnpẹlẹ mọ ṣiṣẹ iṣẹ rẹ ka dunni mọ ṣiṣẹ iṣẹ rẹ ka sì wà lórí iṣẹ rẹ ṣiṣẹ ka wà tẹra mọ bẹẹ nítorí pé islam látòkè délẹ kò sí ohun tó fi ń kọ wa àbí bóyá òfin islam kan àbí òpó ẹsìn kan àbí ìṣesí kan nínú islam àbí alukurani gan fúnra rẹ látòkè délẹ kíní ń kọ́ wa láti ṣiṣẹ́ eré náà ni gẹ́bí ọ̀rọ̀ anábì wa mahama sallallahu alayhi wa sallam tó sọ pé láyò mínú àdúgbò máa ta yọ̀hìnbọ̀ láhíhí máa yọ̀hìnbọ̀ nàfsì àti ilé pé ẹnì kankan yín lónígbàgbọ́ òdodo àyàfi ìgbà tó bá tó fẹ́ràn ọmọ làkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara ẹ̀ jẹ́mọ́ bó o láti fẹ́ràn ọmọ làkejì ẹni gẹ́gẹ́ bí ara èèyàn látara aṣẹ dáadáa ń tá ti síwájú fún ní dáadáa náà ni eléyìí ni wàá mú wa lọ sí inú ọ̀rọ̀ ọlọ́run tó ń bá anábì mahama sallallahu alayhi wa sallam tó fi ránṣẹ́ sí ti fi ń bá a sọ̀rọ̀ pé kó máa fi bá gbogbo àwa àlèhùnmọ̀ sọ̀rọ̀ báde àwọn ṣubí láì ibi náà ṣèǹtà ní ọ̀rọ̀ jẹ́ inna linsana lafi usri illa alladhina amanu wa amilu salihati wa tawassaw bil haqqi wa tawassaw bil sabr qulna wal asr daju daju wal asr irole aye inna linsana lafi khusr ó ní àwọn ọmọ ẹ̀dẹ́yà wọ́n máa bẹ nínú òfò wọ́n máa bẹ nínú anù wọ́n máa bẹ nínú fìtínà jẹ́mọ́ tábà wọ àyíká wa lénìí tá a wọ àgbálá ayé lénìí àbíká wọ nàìjíríà látòkè délẹ̀ a mọ̀ wá bíra wa pé ṣé ntàlùkùránì sọ yìí ṣó sẹ́mọ̀ wá lára àbí ò sẹ́mọ̀ wá lára mélòó mélòó ẹni tó rìn jáde nílé rẹ̀ láàárọ̀ tí ò lè wọlé
ta si le ri mo lai lai la tara pe wala asr inna li insana la fi usr awon mi yan tin be nu ofo won ti wa ninu ona anu won ti wa ni asiko role aye to je pe inu anu ni gbogbo awon eyan o wa lasiko na ni bi aburu elomi de laye gbogbo awon agents to je agent security patapata lo mo gbogbo won lo si ni contact won lowo yo mo wa ma gbe ise mi yo mo so le mi ara re pe gbogbo bi e ba nsu gbogbo e ba nlo na le ba mi nbe gbogbo bi e ba de na le ba mi nbe bo ba pe olopa o ba nbe bo ba jo podo won soja ni o la won contact o pe to ba si pe latoke won si ni titona ni e biru eni be ba wan saburu yo wa ma se yo ma se yo si ma se gbe yo wa ro potan na ni e olodun ni eyan me edeyan e ma be nu asiko be lawon asiko kan abi olori na ti o ma se nto wu ti o ma lo da bo si bi o ti ye o lo ti o si ma se nti o ma se lawon asiko ti o ye ko se yo lo ofin bo ti wu pẹlu bo ba ti wu na ni o se lo ofin ki se pe bo fi ti ko le pe kan lo yo si lo na yo si te yo si gba titẹ me a ba tun nu o bere lọwọ re yo si tun lo oluwa e ma gba awon asiko kan na ni awon asiko ta alquran juwe fun wa ni pe inna lil insana la fi khusr bi gbogbo awon mi eniyan to wa lasiko yi won mo wa ma benu damu yi won mo benu wahala won si ma be ninu ila yi lo lasiko yi asiko jama awari pasiko yi na ni awa yi ama kini o wa la gbogbo wa ninu ru asiko ti olohun so yi oni la ladina amanu wa amilu salihati awon wo ni won ni sinu ofo won yi awon wo ni won ni ri damu awon asiko yi ohun naa lawon to se wi pe won gba olohun oba gbo lododo won gba olohun oba gbo gbogbo tolohun ni ki won se nise gbogbo e ni won se won tele olohun oba won pelu okankan pelu kolibu selim won tele olohun oba won ti gbogbo n tolohun oba fun won ninu owo won tele olohun oba won pelu n tolohun oba fun won ninu laakai won tele olohun oba won pelu n to fun won ninu alaafia ara won won tele olohun oba won pelu n to fun won ninu oro mimo aso won won tele olohun oba won pelu gbogbo n to fi se dukia aye won ti won lo tawon eyan fi ri pe eyan leni yi won wa tele olohun oba tan yan pelu e wa mi ilu soleha leyin naa won wa n sise daadaa ha eleyin ni o je ka mo wipe ise daadaa naa ni o le yo eyan ninu asiko role aye ta wa yi ise daadaa lọlọrun ni a fi maa ja gba lọwọ ara wa ise daadaa naa ni o maa sokunfa keyan o ri ọna lọ lawon asiko ta n royin yi àṣẹbáyé ti dalé ni ìwà wa tó burú síra wa ló sọ ayé dábẹ́ tí olówó ó kọ̀ tí ò sànù tálíkà mọ́ tí tálíkà náà ò sànù olówó mọ́ bẹ́ẹ̀ náà lọ́gá ò sànù ọmọọṣẹ́ mọ́ tọmọọṣẹ́ náà ò náà ní ọ̀gá nígbà kankan gbogbo wọn wáyé ọlọ́run ni wàhámì ló sọ ọ́ lẹ́ ha wàtàwá sa òbẹ́lá àkè wàtàwá sa òbẹ́lá sọ́bọ́r ọlọ́run ní gbogbo ẹni tí bá wá ń ṣe dáadáa láwọn àsìkò tá ń sọ yìí tí wà wọ wọn da tí wọ́n tún wá dúró ti òdodo tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ òdodo ni wọ́n ń ṣe iṣẹ́ òdodo ni wọ́n ń ṣe nǹkan òdodo ni wọ́n ń tẹ̀lé ọ̀nà òdodo ni wọ́n ń là kalẹ̀ ojú ọ̀nà òdodo làwọn gan ń rìn ọlọ́run ní àwọn ni wọ́n tàn nínú àwọn àsìkò yìí látara máa ṣe dáadáa tí i máa gbàyàn lẹ níbi tá a bá fẹ́ kó sínú ewu tàbí tó jẹ́ pé ó lè là wákàtí ẹ̀ tó wá sọ pé adọ́dọ̀ ọlọ́run láyé ń bí i máa ṣe dáadáa máa làyàn mélòó mélòó ẹni tó yẹ kán ti ránṣẹ́ tó yẹ kán ti padà nù tó jẹ́ pé nínú àwọn tó ṣe iṣẹ́ dáadáa fún àwọn náà ni wọ́n padà lọ sọ fún ni pé a lágbájá òun ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ọ ìníṣọ́la mọ́sùnlé o ma sunle o
to ba sunle ibi o ba si wa ko fara pa mo be gbogbo n to ba si ri o gbudo so o na ba wa se be latara daada tin se fe ni tun o so fofo fun na ni yo fi ro na ru e nipa to na ba wa sa to fe to yera yo pada mo wa ma ri n ti won fe ma se fun laburu latara bayi agba wa ruwaya ani sabu agba wa pe arakunrin odomokunrin kan laye anabi wa daud alayhi salatu wa salam odomokunrin na o fe yawo nigba to fe yawo o feran anabi wa daud alayhi salatu wa salam o wa sonu okan re pe iyawo ti won mu bo niran leyin ko to di pe yo wole je ko hun lo wo anabi daud alayhi salatu wa salam pe to n ba teju ma to n fara ro boya orun to hun o ba yawo nsun leni boya olohun a je ko se wi pe iru omo bi daud alayhi salatu wa salam lo hun obi o wa lo sodo anabi wa daud alayhi salatu wa salam e ma to dodo anabi wa daud alayhi salatu wa salam in wo daud daud na wo sugbon saaju ko to wole sodo anabi wa daud malaika ku ti de anabi daud wa nbere lawa malaika ku e pe iwo re wa o yi wa yan wa lasan kilode ta ri o yesi a ma ri o malaika ku ni be ni ori mi sugbon mi o dede wa lasan odomokunrin ti n se igbeyawo lale ni oun naa lọlọrun ọba rẹ sọ pe kin wa gbẹmi rẹ ṣugbọn ku wakati mẹfa bayi tẹmi rẹ ibọ oun lohun wa ni ko n wa bẹwo oun wa ri pe bi lo wa bo ti wi lẹẹkan naa gbogbo ojú anabi daud alayhi salatu wa salam oju rẹ pada oju rẹ si kuro lẹẹkan naa inu rẹ o dun mọ ìkànnù àwọn ààyò mi ọ̀rẹ́ mi alábàáfọ̀rọ̀ lọ mi náà ni kú fẹ́ pa yìí a máa ti gbọ́ kò ṣe é sọ fún ni ká wá sọ pé èmi lọ́ọ́ kú o kò ṣe é sọ inú anabi daud alayhi salatu wa salam inú rẹ̀ wá dùn ń wo náà wo anabi daud ń wo náà wo anabi daud ọ̀dọ́mọkùnrin wọ̀nyí tí ó fẹ́ àwo tó wá sọ́dọ̀ anabi daud alayhi salatu wa salam o wa wo pe iru ibanujẹ wo lo le mu agbalagba ti o wa sori ko anki ko da wa lo abasa wada ko rẹrin gbogbo awada ti won se ni lo ni sakani re yi ko ti ewe nikan ki lo n wa le se o tinu okunrin yo fi dun latara sere latara oro anabi muhammad ta so wi pe enikan o ni fe ko ni je muslimi afi ko feran ara re di ara re lẹẹkan náà ọdọmọkùnrin ta wí ìbànújẹ ti ń rí lójú anabi daud ó sì wá di tiẹ náà òun náà wá ń banújẹ látara pé anabi daud ó ń banújẹ eléyìí ló wá mú ọmọ ọdọmọkùnrin yìí ló wá bínú jáde kúrò lọdọ anabi daud alayhi salatu wa salam owó ti ń bẹ lápò rẹ níjọ náà ní ti ń lọ lójú ọ̀nà fáwọn jada fàkínra mòde tọ́ran ó wá fojú kan arákùnrin kan akùnrin ta wí tálíkà ọlọ́run ni tálíkà yányán tí ò ní nǹkan kan kódà ń ta jẹ kò mọ́ belé tí ó tún wá jẹ tó bá di àsìkò náà tó bá ṣáájú gbà ní kò tí ẹ mọ tí kò í jẹ tààrọ̀ kò sì ronú pé bó láti rí tọ̀sán jẹ torí pé tààrọ̀ gan ò tí ì ṣe é jẹ tí ò sì ní àgbẹ́kẹ̀lé kan ń bì kan ara ni tálíkà yìí arákùnrin ta wí ta pè lọ́dọ̀ tó sẹ́ fẹ́yàwó tínú rẹ̀ ti ń banú jẹ́ látàrí pé anabi daud alayhi salatu wa salam ń banú jẹ́ tí ò sì máa ń tó fa ìbànújẹ́ anabi daud eléyìí ló wá mú kí ọ̀dọ́mọkùnrin yìí ó wá mú owó jáde láti inú àpò rẹ̀ ó wá dà níyàn síbẹ̀ pé ọlọ́run gbogbo ohun tí ń rí tí ń ba anabi daud
ninu je to se wi pe ibanuje na wa po lara nabi Dawud eni ta mo to je pe oloya ya ni ba ba dodo re inu wa o si dun ta wa dodo re ti wa banuje ti inu ti wa na fi wa baje olohun ibanuje na mo sa gbe fo anabi Dawud alayhi salatu wasalam lo ba fi owo na kale to o fun talika yen lo wa tahu min sakatun fa faraha biha infu okunrin ta wi infu ni owo lowo re ti fi se sara aniyan atadua to gba nitori anabi Dawud to fun arakunrin tara ni yi to fun lo inu arakunrin na wa dun arakunrin na wa so fọlọhun I pe iwo Olorun okunrin to bun mi lowo yi ti n o jeun latana taaro yi mo erije bele tin ti e wa run tin o tun je losun okunrin wa se ko n ge mi o fun mi lowo lai bere lai si toro Olorun o gbogbo n tin je banu je ti e na tohun na da laniyan Olorun ba n gba fun ba si ba n mu kuro fun be now Anabi Dawud okunrin yi gbalẹ lo nitori pe oju Anabi Dawud o se ri okunrin na gbalẹ lo pelu banuje wi pe inu Anabi Dawud odun bo ninu o se wa ma dun oji se Olorun ninu re odun yi jama latara se dada Anabi Dawud ironu pe ki won ranse sohun pe ko won wa kirun si alihumo ohun lara tori pe nti awon malaika ba ti so bo ti ma ri na niyan ngba malaika ku ti de to ti so pe okunrin yi o ku ni wakati mefa Anabi Dawud na wa wa go in wo seju yi wo te wakati fun ngba leyin seju mefa won pada wa pe mi eyi ni nbanu je ti o le so fe nikan eni ti won si so pe yo ku na ni o na nbanu je nitori pe won nbanu je ti o si mo pe tori to ngan ni won fi nbanu je o na gbe banu je tenikan o gberu pe ah tanabi olorun ba fi n banu je inu tohun na gbudo ma baje eleyi lo fa tohun na fi wa lo mowo kale ngba to dele wakati kan lo ikeje lo iketa lo ikerin lo ikarun ikefa o di keje Anabi Dawud o ronse latodo awon malebi o ronse latodo awon sahabi ojo kini lo okunrin naa tun wa sodo Anabi Dawud wa jo soro won rerin inu re dun pe ya inu Anabi Dawud ti dun be ose kan koja ose keji lo be ose keta lo be nigba to di ose kerin faja al malak al maut malaika aku ba tun de nigba ti malaika aku de o de sodo Anabi Dawud alayhi salatu wasalam Anabi Dawud o wa n bere lọwọ malaika igba ẹyin malaika ẹ ki n sopuro ẹyin malaika gbogbo n tẹ ẹ ba ti sọ bẹẹ naa ni se maa n ri amọ awọn malaika ku wa o paro eleyi kilode iwọ lo sọ fun mi wipe wakati mẹfa naa lo ku faliuma mi ti o fi ku iwa ti jẹ ọjọ kini ọjọ keji ọjọ kẹta ọsẹ kan ọsẹ keji ọsẹ kẹta ìkẹrin ìkẹfà ló dé yìí malaika kú ní bẹ́ẹ̀ ni ọlọ́run ọba mi kò fún mi láàyè láti wá sàlàyé ohun tó ṣẹlẹ̀ fún ọ ní ìgbà tó ṣẹlẹ̀ fún mi láàyè náà mo dé yìí àlàyé náà ni wọ́n ní wá ṣe fún ọ lẹ́kùnrẹ́rẹ́ sọ ọ̀rọ̀dọ̀ ọmọkùnrin tó rí ni wákàtí mẹ́fà péré náà ló kù fún lọ́jọ́ tó fẹ́ kú ṣùgbọ́n òun ò fóun láàyè kóun pa sọ́dọ̀ rẹ gẹ́gẹ́ bóun ti sọ nípìnlẹ̀ òun wá máa òun fẹ́ máa mánìtò ẹ̀ títí tí wákàtí mẹ́fà náà ó fi pé ibi ó bá pé sí ibẹ̀ náà ni kóun gbẹ̀mí ẹ̀ sí orin àdéhùn ní látọ̀dọ̀ ohun atọ́lọ́hun ó lóun sì ń tẹ̀lé bẹ́ẹ̀ ó nígbà tí malaika kú ó ní ngbà tó ń wá tí wákàtí mẹ́fà náà pé òun wá na ọwọ́ báyìí láti gba ẹ̀mí rẹ̀
o ni sugbon bo un tin nawo gbogbo akitiyan pe ko un gba emi na ohun o re mi na gba emi na o se gba ohun fa ko yo ohun nawo si owo ti eto bo un tin nawo si ni jina sohun o wa bere sin e mama de olohun asiku ti tu ohun fe gbe mi arakunrin yi iwo na lo si fi se yi ran o ni oba aleke ola wa so fun pe sori okunrin yi bi tin lo ni jota so pe emi re o bo tin ri anabi wa ore wa tin banu je inu ona wa baje latara be ona bere sin banu je latara inu anabi tin baje ti o si ma pe tori to ngan la anabi fin banu je owo tutun wa ni lapo to fa fi gbo bukata tara re lo wa mu ninu apo re lo wa fi toro pe ntin se anabi wa ti fi banu je kolohun o ba ngbe fo oni o fowo na le eni to fowo fun na ore wa tun ni tori pe talika ni tara ni emi olohun a si ma gbo ipe eni tara ni papa julo to ba se adura lori eni tara de oni o toro pe gbogbo ohun to da laniyan na ni kọlọhun ba n gba oni ohun ọlọhun ohun ti wa de pele si ta ba wonu alquran ọlọhun so ni be wi pe maja abi hasanatin eni ba mu daada kan wa fayodan yi fun wa asaratun amusalaha ohun o se idapada ilopo lopo nipele mewa lohun o se fun eni na to nigbati a ti wa gba adura arakunrin yi ni to toro to fowo se sara re feni to fowo se sara fun teni to fowo se sara na si sadura fun ohun na pe kọlọhun ko gbe gbogbo ibanujẹ re fo ati gbogbo to da niyan le lori to si wa je pe lori emi ti e gan ni gbogbo ibanujẹ na ọlọrun ni to ba wa ri be wakati mefa re kan wa so di odun kọkan nje odun mefa ti o lo ọlọrun wa ni ninu aya ta ka funra wa wi pe ohun o wa se adipele re lona mewa so odun mefa yen kan wa multiply re by 10 nti wa nje 60 years pe ọlọrun ni yo lo 60 years to ọlọrun tun wa ni ohun mo tun mo wa se adipele esan mewa le lori on tun wa fi mewa le yo wa ma je 70 ti wa nja si pe yo wa lo 70 years kun os wakati mefa to ye ko lo okunrin na bo ti de lemi gigun ni elemi kukuru ni sugbon latara sere latara se dada latara feran emi o pada wa de lemi gigun ohun la alquran ni wa njuwe fun wa ni pe innal insana la fi khusr ila alladhina amanu wa amilu salihat wa tawasau bil haqq wa tawasau bil sabr o ni awon eyan o mo benu ofo lawon asiko ata wa yi inu ofo ni gbogbo aye wa sugbon awon oni wahala inu ofo ona la won ti n sise re awon ti n se daada awon ti n tele daada awon ti n sasole daada awon ti n ko ni leko ka se daada awon ti n fi daada muya se awon yi na ni won la idi ni ta fi ni ka se daada kolowo se daada pelu owo ta fun nitori pe aye se daada pelu owo re ọlọrun o bi o egbo bi awon olowo na se won mo ba won ti nawo won ba mo bi awon nawo si elomi ko le nawo sibi tọlọrun ko le na eyi ti o na sibi tọlọrun o ni ti won ti ma ki mesan mewa ti won ma yin eh ti won ma so pe lagbaja o gbe yen bayi le ta ma do gbe yen bayi le ti won mo wa ma pe lorun ti won ma ki loruko ama ile olohun won sa si kekere kan ti won se gbiyanju olohun ti won soro olohun be to ye pe to ba nawo si be ko se ni ti o ri iru be iya won lara lati na olohun ni gbogbo en ti ba n se daada yo la ninu awon ofo ta n so won yi.
bakana ki olowo to gba talika sile ko se daada ko se na latara talika ti n ba sise tabi iwo olowo ti o je nkan to da nnu awe nge ti ma re na o si ma pe n gba awe iyawo ti o wa ma fi okada yo ma fi gbe eko eko ti o mu won wa fi gbe ranse okada o wa ji gbogbo yun po ateko atomi o ti wa pupo mara won eyin si n jeun to danu le ti e se daada tori pe eyi to je eyin eni olohun ba pese fun o gbudo ma je ku tun wa wo to n daale kilo tu fe je leyin to olohun ti ni oje kilo fe je eyan ma se daada ni la fi so yi pe e da esere nitori ola eda ewu arere nitori ola ola eda eniyan lo pataki ju ko seni to mola aya foluwa eda eserere nitori ola eda ewu arere nitori ola o ola eda eniyan lo pataki ju ko seni to mola aya foluwa eyan fowo eyan fowo e eyan fi se daada ni bọlọrun ba fun yan ma yo ma fi ma e yo ma fi se daada bọlọrun ba fun yan lakaye yo ma fi lakaye re yo ma fi tolu yo ma fi to adugbo yo ma fi to arin ebi yo fi to arin ara yo fi se daada aye na mo wa mo pe o se daada pelu tọlọrun o ba se fun ama yi se daada iyale yan o ri o ma so felomi o ma so je ati nbe feni ti o se daada yóò mọ wá pé ẹsẹ tẹyìn tí ẹyìn tí ẹ ti dọ́hun rí ni ṣé wọ́n ti dọ́hun wọ́n ti padà wọ́n mọ bọ́hun ti rí ni ọlọ́run o ọlọ́run ìyá ọlọ́run ò ṣeé fi kò ṣeé farabalẹ̀ fọkànbalẹ̀ sí èyí fọkànbalẹ̀ sí ìyá ọlọ́run bọ́lọ́run tí ọlọ́run bá sọ pé òun ó ṣe nǹkan mò ń bọ̀ ọlọ́run kò yá lógún ọdún o àfi ká ṣe dáadáa pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run ọba bá ṣe fún wa àfi ká wáre pẹ̀lú gbogbo ntọ́nà wọn bá wá se fún wa ìjàmbá lẹ́ni ẹwọ àwọn àáfàá tó yẹ kéèyàn ó lọ sábà àwọn àáfàá náà dì kòkò wọ́n dàlì jẹ̀nú sáyé ṣé gbogbo wa la gbọ́ tó ṣẹlẹ̀ sóbìnrin kan tí ń gbé lágbègbè bága tí ó lọ bá àáfàá kan lókòkò àáfàá tó lọ bá tí ń bá a ṣe àjò pétọ kalẹ̀ ta kí ipa ọ̀tá ó má ka ni ó ti wá mú àfa yìí ní àfa rẹ̀ tí sì ń gbà á gbọ́ pé gbogbo ohun tá àfa bá ti sọ tọ́lọ́run fẹ́ ka sí náà nìyẹn pé bóun bá fẹ́ ṣe ní tó da òun yóò fi lọ àfa tóun bá fẹ́ ṣe nǹkan míì bákan náà báfa bá ti ní òdá ó gbà pé kò da náà nìyẹn látara pé àfa ti morúkọ rẹ̀ ó morúkọ ọ̀yá rẹ̀ nígbà táfà náà fẹ́ lo nǹkan tó ń jẹ́ páàtì èèyàn tó jẹ́ páàtì èèyàn tó sì fẹ́ involve pé kó mọ orúkọ ọ̀yá kó mọ orúkọ kó mọ ẹnìyàn náà dáadáa jama arábìnrin yìí náà ló tún ránṣẹ́ pé pé òun fẹ́ mú un dọ́dọ̀ àáfàá kan tó tún gbóná ju tòun lọ ó mú arábìnrin náà lọ ó wá mú un lọ sí tòsí ibìkan ní badagiri tó ṣe pé tó máa dé badagiri wọn tún ṣe wá wọkọ̀ ojú omi wọn wọkọ̀ ojú omi bíi 15 minutes lẹ́yìn tí wọn wọkọ̀ ojú omi ni wọn tó débi tí wọn lọ ó wá pa obìnrin náà ó gé orí rẹ̀ nígbà tí ó dé sango àwọn agbàmú nígbà tí wọn fìyà jẹ́ tó pọ̀ ló wá jẹ́wọ́ ibi tí obìnrin náà wà jama sáyé nìyí láàfà ẹnta pè láàfà tí ó yẹ kí wọ́n máa ṣe wáàsí fáyé pé eléyìí ò da eléyìí ló da jama inú òfò tọ́lọ́hún sọ pé a wà náà la wà yìí àwọn àfà lẹ́ni irú wáàsí wo gan làwọn gan ń ṣe fáyé ìwà wo gan níbẹ̀ lọ́wọ́ àwọn àfà fúnra wọn ìdí nìyí tó fi jẹ́ wípé a gbúdọ̀ ṣe dáadáa a gbúdọ̀ fi ní a gbúdọ̀ fi tọ́jú ọ̀la wa torí pé gbogbo ẹni tó bá ṣe dáadáa náà ní òrì dáadáa gbogbo ẹni tó bá ṣe bàjẹ́ wàláì kò sí nǹkan tọ́lọ́run ó fi san ju ìbàjẹ́ tó bá ṣe náà lọ ẹ wá gbọ́n tọ́lọ́run ọba sọ lórí gbogbo ẹni tí wọ́n sọ̀rọ̀ ọlọ́run ọba fún
ti won dasa tin dasa wi pe se won ti dohun ni eh se enu afa enu awon afa yen ti dun enu won dun pupo ni eh iyo won na so won lo dana ni elomi ati e ma fo olohun se ye yen wa so olohun o so olohun di o so olohun di ro re ani bom ba ti se te se po eh olohun o kan binu yo kan binu yo ba ti jun sinu na bayi yo kan binu ibinu eseun yo wa binu jun won koja yo koja na la ilaha illallah lo ba to ni omi to ni eje to legun to ni sara la ndasa la fi nda para olohun ni wa mana arada an zikire fa'ina lahuma ishatan donka wa na'asaru yawmal qiyamati a'ma qala rabbi lima a'azartani amma wa qad kuntum basira qala kadhalika ataka ayatuna fa nasita wa kadhalika al-yawma tunsa wa kadhalika najsima asrafa wa lam yu'minu bi ayati rabbi wa la sabula akhirati azadu wa abqa Olorun ni wa man arada ni zikiri gbogbo eni ti o ba yi to ba guri to seri pada kuro nibi gbogbo eni to ba guri to seri pada kuro nibi iranti emi olohun kini iranti olohun oba ona na alquran karim ta nka funra wa tori pe alquran li zikiri la alquran pe oni alquran yi iranti ni fun awa muslimi iranti ni fun gbogbo eda aye pata a ri pe iran gbogbo aye na lọlọrun oba ma nba soro ti o ba fe se esa yo so pe ya ayu alladina amanu mo pe gbogbo eyin te gbagbo lododo ti o ba fe pe awon ojise re ani ya ayu annabiyu bakana to ba wa je pe gbogbo aye lo fe pe yo ni ayu annasu to fi je pe alquran gbogbo aye na ni nba soro o wa ni wa man arada an zikiri gbogbo eni to ba gunri to seri pada kuro ni bi oro mi olohun oba ni bi iranti emi olohun oba fa ina lahuma ishatan donka eni yi na o ti se to buru o gberu gbon ri to buru wa na asharu yawmal qiyamati amma oni to ba dijo gbe di alqiyama a wa gberu eni na dide leni toju re o dudu leni ti o ya afoju jama bal quran ba so pe won o gbe eyan dide leni toju re ti o dudu ti gbogbo oju wa ashadu basharuhu ti gbogbo oju re o dudu ti gbogbo oju o dudu be gbogbo oju re o dudu ko ni si apere imale kan bi ti wo mo lara re gbogbo eni ti o ba ti si sapere imale lara re eni na ni yo mo wa gbogbo awon shehu gbogbo awon shehu gbogbo awon mukadamu gbogbo awon alaji gbogbo awon afa gbogbo awon usasu ta mo ti wa awon oda nigba tolorun ba gbe won dide latara pe won gunri won seri kuro nibi iranti olorun oba won kuro nibi tolorun oba so pe ki won se ti won o se nse nigba won ba seri to ba dijo gbe di alqiyama olorun ni a gbe won dide leni toju won odudu ti won si foju won foju yani won ma be leni to se pe won ma sakiri lojo gbe di alqiyama idamu na o de won ma sa lo won ma sa bo ibi ta won to gbo olorun oba ba duro si won ma won wo ibi ta wa wa yi eni kankan o le wa kankan o se wa a ri tin le mo ki lo de omo wa awon na wa ma bi lowo olorun won ma challenge olorun won ma bi lowo ara won pe olorun ki lo de ta dide ni afoju kinu de ta to gbe wa dide ni gbe dide afoju kinu de to gbe wa dide ni leni ti gbogbo ara e dudu ta si ninu awon to funfun to mo legbo yi
ngba mo nbe laye sheu ni ni mo soro Olorun be ni Olorun ni o soro Olorun lo to o soro Olorun se mi lo ma tan wana sara hu ya umal qiyamati qala kadhalika ataaka ayatuna fanasaitaha Olorun ni be ni lo to la so be o n foro Olorun se wa si o ka oro Olorun oba wa wana saita sugun o gbagbe re iwo lo faya lo Quran ni so fun wa ni Quran 2 o so pe atamuruna nasa bil bir wa tausauna anfusahum wa antum tatluna al kitabi afala taakilun oni atamuruna nasa bil bir kilode ese ki seyin ni abi ki seyin na le mo pa won eyan lase pe se si dada e ma se baje o dada leleyi e ma se dada e ma wuwari esin esesinre eyin na le mo pa won eyan lase e gba awe e yo saka sugbon yin e wa gbagbe ori ara yin latara se dada te nko awon eyan kan ma wa se e gbagbe ara yin eyin ko yin won kan yin nitori pe yin e ro pe mo Olorun inte le fi bi Olorun wa e mo Olorun imo Olorun yin na lo wa mu yin ma lo mu yin ma wakiwa o na le gbara le te gbokan le te fi n sin ti o ye ke ma se abi ngba odidi afa ngba odidi afa n pa yan ta afa n pa yan afa ti ma n pa yan e dakun iru wa si wo la afa to pa ni iru wa si wo ni o ma se so yo ni ka pa yan da ni abi yo ni ka pa yan da en ti gbogbo wa na ma ni pe ko ni so pe ko ni de wa asiko so pe ka pa yan da yo se wa asiko ka mo pa yan na ni amo ka mo pa yan wa asiko ka mo pa yan e mo ba to mo la keji je eyi o ni ko sise fohun ntoro un pa yan awon la alquran ni to ka si pe wa mana arada ante grilla o gbe en to ba guri to gberu gan ri ni di oro Olorun to yi pada si o seri kuro n bi oro Olorun oba a gbe dide lojo gbende alkiyama leni ti yo je afoju ti gbogbo oju re o wa dudu toju re ba wa dudu ti n sakiri ti damu de ti n lo ti n bo ti n lo ti n bo ti n kaakiri ti n kaakiri tori idamu ojo na o ni agbara nigba ti oorun ti o so kale ti deede atari ti opolo won wa ma so bi igba ti won gbomi kana gbogbo awon wonyi ta n so pe won dide leni toju won dudu ni ori gbogbo idamu yi nibi táwọn ẹni Olorun tòótọ́ bá wá wà hùn mú wá wò wọ́n pé kí ló dé kí ló ń se wọ́n kí ló dé tí wọ́n se báyìí àwọn náà mọ̀ wá máa bèrè lára lọ́wọ́ ara wọn pé Olorun inú ìjọ àwọn wọ̀nyí la wà láyè kódà nínú àwọn tí mò ń se wáàsí fún ni mò ń rí hùn kí ló dé táwọn ò se bẹ́ẹ̀ tó fi jẹ́ pé ibi lèmi wà Olorun wá ń fún wọn lẹ́sìn pé bẹ́ẹ̀ ni ẹ lè tàn mí o ara yín lẹ lè tàn kazalika ataka yatuna fanasita ha be ni o asoro Olorun fun yin esi mo ro Olorun esi gbo yi e mo tuma re kode e mo mini re ja won ti won tun lo lo sugbon eyin e gbagbe ori ara yin latara re wa kazalika ya uma tohun sa on lo sele le ni o bo ti wa ri le ni bo ti ri fun yin bo ti ye ko ri nanu in to ye ko je consequence n tẹ ẹ ṣe òun náà lẹ ń rí i èrè ìgbàṣẹ tẹ ẹ ṣe láyé òun náà lẹ ń rí i wakazaleka najisi manasera fa wàlámúyó pinnu bí aya ti rọbí gbogbo ẹni tí bẹẹ náà láṣẹ san fún gbogbo ẹni tó jẹ pé kò gbà pẹlú àwọn àpẹẹrẹ Olorun láyé tí wọn sì gbà pẹlú ntọ́ náà wọn bá ń sọ tí wọn ò gbọ́ náà wọn bá gbọ́ ẹlòmí ò ní wàhálà àwọn mùsùlùmí yẹn pọ̀ wàhálà àwọn pọ̀ ṣẹṣẹ wọn rọ lọ́run rí nìkẹ́ àárọ̀ lọ́run rí ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá gba tí ò rí gbọ́ kò ní gbọ́ lọ́run ọba gbọ́ ọba tó ṣe pé ó ti ẹ̀ jókòó kó wá rò pé ọ̀rọ̀ tó ń sọ gan níbo lọ̀rọ̀ náà ti ń wá ọ̀rọ̀ tó ń sọ níbo ló ti ń wá ìríran rẹ níbo ni ti ń wá omi ẹ̀jẹ̀ ara rẹ ti ń function báwo ló ti ń function iṣẹ́ kí ni ń ṣe báwo ni ti ń ṣiṣẹ́ náà ń bo ló ti ń generate wo mọ ti bí ẹ nígbà tó o wà níjọ orí jọ́ǹtì kan lára rẹ pé wọ́n ń fikun báwo lọ ṣe ń grow báwo ló ṣe ń dàgbà báwo lè egungun ṣe wọnú ẹran báwo lè ẹran ṣe wọnú egungun òrónú ń pa ẹ àmọ́ ohun tí wọ́n sọ fún ọ
lori ijo gbende o wa bere si o wa bere si ni opolo opolo ti e wa sise o sise ju tolorun lo opolo ti e sise ju tolorun lo iwo le ro pe ni ba ti ku to ti ku ni eke ko si dajo mo bo wa sun to sun to ba lala ti la kai re ba pe to mo pe o ti la kai re bo ti n ro la kai re pe be yan ba ti ku ti tan niyan bo ba ti ro pe be yan ba ti ku ti tan niyan o ye ko le ro la kai di bi orun to sun na to wa Nigeria to si nlala abroad to si no wa London ti gbogbo n to si ti n be London na lo si n foju kan kode elomi o ti ni de London ri yo si lala London n bo ba wa lala London ijo olorun bo wa ni ko se ko n ge ko pada de London niyan yo pada mo wa ri mo ti de ayin ri ibi ijobi mo ti de ri ko si de be ri inu ala re lo ti de be bọlọrun bo wa le se be ta ba le o ye ki la ka ire ki la ka ire o le so fun won pipe olorun yi ko ka o so o ye ki la ka ire o le so fun won be agbudo edagbudo sise re ise re amọ ise re amọ yo ni ise re amọ yo yan o ise re yo yan o wa o wa ni yes yes ke tan ta ba se ta ba fi ya je ta ni o mu wa ta ni o mo ko looto looto to ba se nitori gbogbo awon alagbara to ti mo to je pe gbogbo bi won ba n de na looto won si ma je yabo nbe ni iwo lo se won won lo fe josun awon won tun ti mole latara pe o ti ka o ti koja gbogbo be o ti ju won lo be ni sugbon so wa jo lohun lo bo bi o baba je o jo lohun lo eyi to seun to ba di jo tolohun ba mu o sikun nje o le bo nje o le bo lodo olohun o lo fi je pe agbara to ni hun afi ko fi se daada afi ko fi ware afi ko fi sesin re elomi wa ni a se won dorun ri ni won dorun ri enu won dun enu awon afa yen dun okan won ma so ma fe me bẹẹni àmọ jẹ kí n jẹ kó yí ọ ìwọ tó wà níbì kan o ti wà nù ìyá rẹ lọlẹ láti àtọ ló ti di ẹjẹ kí láti ẹjẹ kíkí ni bá ṣe ẹran ti jáde láti bí bá ṣe ẹran egun ẹran jáde láti bí egun ẹran ojú wa ń jáde imú jáde apá jáde gbogbo ẹ jáde ìgbésí ayé kan ló lù ń bẹ o tun wa lo gbesi aye na o bo sinu aye o tun lo gbesi aye mi nbi bo ba tun kuro nbi na igbesi aye kan na lo tun lo baba se la kai ai igbesi aye mi tun be leyin aye afrika si sere afrika se daada la fi ri ibita de la fi ri alukurani wa so yi pe igbesi to wa seku leyin eleyi o le o yo le yóò le fẹ́ni tí ò ṣe dáadáa bó ti jẹ́ pé ìgbádùn fẹ́ni tí ń ṣe dáadáa láyé ó bá ṣe wù kó gbádùn tó ń bí ìgbádùn tí ó gbádùn lẹ́yìn ìgbà tó bá tún kú tán náà yóò tún le ju ìgbádùn tó gbádùn gbà tí ń bẹ láyé lọ èèyàn ṣeré ni èèyàn ṣe dáadáa ni olówó ṣe dáadáa sáwọn tálíkà nítorí pé owó tó ní gan kò í ṣe torí ìtì ẹnìkan lọ́lọ́run fi fún ọ lówó náà ó fún ọ lówó nítorí àwọn tí ń bẹ ní sàkání rẹ ni kò lè ná òun ló fà tó fi sọ fún wa nínú alukuran pé alẹ́nina yóò bínú náà bìlọ̀gáìbì wà yóò kí imú náà sọ láti àwọn àmì ìmáà rọ̀ sàkínà àwọn ohun yóò fi kún ó ní àwọn tún sí pé wọ́n nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run ọba wọ́n nígbàgbọ́ pẹ̀lú tíra tá a fi rán wọn wọ́n wá ń ṣe dáadáa wọ́n ń kírun wọn wọ́n ń yọ sàká wọn lẹ́yìn náà wà mí máa rọ̀ sàkínà àwọn ohun yóò fi kún nínú ń ta fún wọn lárìsì kí wọn wọ́n tún ná èèyàn á náwó èèyàn máa ń náwó ní bọ́bá rí tó bá ń jẹ tó ń rí jẹ tẹ́ni tí ń bẹ́lẹ́gbẹ́ẹ́ rẹ ò rí jẹ àfikò náwó sí àfikò fún ọ̀rọ̀ yìí làwọn afá àwọn ìmáàmù máa ń bá wa sọ lọ́jọ́ mẹ́jọ níjọ jimá wọ́n sọ pé iná láàyè amúrukùn bìlà ádìlì wà ìsáyé tó sílùkúrúbà wọ́n yà tẹ́ wọ́n lè máa sákìn fani ìwà ìta ìsọ́lùkúrúbà wọ́n yà ní ha anilfasa ìwà lùmọ́kàr yà ẹ́sì òkun àlàkùn tazakaru wọ́n ní àwọn ìmáàmù máa sọ fún wọn pé ọlọ́run ọba ń pa yín láṣẹ nǹkan mẹ́fà yìí
ninu e o ko meta fun yin be o si pa yin lase ke se dada meta nu e alakoko ote muslimi gba won dite muslimi yi ba won dite ma wa ko te mo ni e ma ko te won wa bere ote latara kini latara pe se dada latara pe se dada ko je ka won awon ti o se dada ko je kon ko je kon ro na lo loju ti won pe o je ka won ro na lo won wa bere ote ibe se bi a se ba na ri a ri no government wa le ni na Nigeria ba ri a ri lana pe gbogbo awon ti won fe se lu dada na ni won o je won o pe ba ti gbo muritala osu melu lo se ti won ipa ba won fe se dada ta won ti o si fe o se dada won fe di mu won pa won pa muslimi ba won dite a gbudo dite ba si se wi na pelu pe muslimi dite yi na awa muslimi na la si dite ju awa na lo te yi po lowo wa awa na ni awa ini inu alasala tu nbe nbe koda laarin masalasi laarin awon afa safa won o dite ara won kini so wa ba kewu kankan kewu melo lo mo iwo to si mo kewu olohun ni ki won gbo olohun ni keni kan o gba ti e ki lo wa ki baba ki lo dito ni se jesi ki lo dito ni sin medo ani o si dada si sere bo mo wa si sere olohun no wa dawo na lejo ori latara si dada latara aniyan re to da Olorun Olorun pa wa lase ka sise dada ai muslimi dite leyin pe a dite muslimi si baje oro buruku oro le lomi fi pa yan elomi o fi ba pa yan ko fada pa yan o ko ran aya kilasi yan ama n to ti fenu se ninu igbesi aye eni na o ti ju bi pa gan lo o ti pa saye pelu fasha awon kalamu kan bi awon oro ti o da awon oro pe elomi owo lasan owo isara owo lasan lo na se elomi taye re ti baje owo pe ohun na nu ohun he ohun nu won si mu won ti mu bo ti tan na niyan aye re si ti baje elomi oro ni won be gbo nipa alagbaja ti won gbe wa siwaju re ko bo ba ti so daada nipa re orire ti de bo ba si so dakeji na ti e baje e ma ni ta ni e ma n pale eyan ra won o lo ba bo se ba ti e je na niyan bo se panu olorun ni te ba se be hey olorun ni mo n so eleyi fun yin boya e le ronu boya e le ni laakai tori pe gbogbo ẹni ti gbogbo ẹni ti ba n payan to payan saye bẹẹ gbogbo ẹni to payan salkiyama bẹẹ olorun ni oun ni foju re oun ni foju re woru won iru won won o dide lẹni toju won o dudu ti won o ya afoju alukuran leleyi o iwa to n pe sa ti dọrun ri ẹgbẹ́ ìyẹ́sìkẹ́ bí ọba náà ti dọ́run rí ọba ni ẹlòmí ò ní mo se nù àṣàyẹ ká tó sọrun bíi pé baba ńlá baba rẹ̀ ní ọlọ́ bá lọ́run bíi pé ẹgbẹ́ baba rẹ̀ àwọn baba ńlá baba tiẹ̀ tí wọ́n ti lọ òwòyejọ́ wọ́n ti lọ kò sí bá a ti lè wá pẹ́ láyé tó á pẹ́ nu sáré jù bẹ́ẹ̀ lọ bí ò bá yí ọ ìwọ náà wá sí làákàyè látijọ́ àti dáyé lèèyàn ti ń kú baba aláwa ádámà orí ilẹ̀ yìí lúlù ó sì ti kú inú sàárè ló wà wá wòye ọdún títí ń lo sàárè wòye sẹ́ńtúrì tó ti kọjá lórí rẹ̀ wòye sẹ́ńtúrì tí wọn náà ti ń fetí gbọ́ déètì rẹ̀ wá wòye tí wọ́n ti lò kí déètì ó tó dé tí ò sí déètì wòye ẹ̀ wà wọ́n tó ti kú kí wọ́n tó dé wà wọ́n baba tó bí baba tiẹ̀ wòye ijọ́ tí wọ́n ti ń bẹ́nu sàárè àfààní ilẹ̀ àwọn sì tán àlefa súnmọ́ alifáìní bá a dà á làbúdà mi ìyá omi tẹ̀sí ìròyìn lálẹ́ kọ́bọ́rù láìsùn àlefa súnmọ́ alifáìní bá a dà á bẹ́ ẹ bá lu ẹgbẹ̀rún ọdún láyé tẹ́ ẹ lu ẹgbẹ̀rún ọdún súnmọ́ alifáìní bá a dà á tọ́ ni òtó tọ́ ni á ẹgbẹ̀rún ọdún kan
ẹgbẹ̀rún ọdún tó ń pè lẹ́gbẹ̀rún 1 million ni o àbí 1,000 years 1,000 years lẹ́gbẹ̀rún ọdún kan ọ wá lo ẹgbẹ̀rún ọdún kan láyé ara rẹ sì tún le kápẹ́ ẹ̀ káti ẹ̀ pé ara rẹ le náà ara rẹ le ayé o rìtáyà ayé ò bá ọ rìtáyà tọlọ́run ò bá ọ wá lo 1,000 ọlọ́run ní ọrí lò bẹ́ẹ̀ ọ tún wá ní ọlọ́run tó fún mi lẹ́mìí gígùn ọ tún wá lo ẹgbẹ̀rún méjì sí ti ń jẹ́ 2,000 lẹ́yìn 1,000 tí wọ́n á ń jẹ́ 3,000 ọ wá rí lò bẹ́ẹ̀ làbúdámi yá omi tẹ́sí rí lálùkùbọ̀ kò sí tàbí ṣùgbọ́n ńjọ́ kan ọ padà wá wọ sàárè yìí náà ni ọ padà wọ nù sàárè yìí ọ padà wọ náà ni ta ló fẹ́ fi tiẹ̀ jọ bọ́lọ̀ ti fẹ́ ohun ṣe ńlá tó ó kù ọlọ́run pa á sì wọ sàárè ńjọ́ ànábì sì ti kú nù sàárè ẹ̀ náà ló wà àwọn tí wọ́n wáyé ṣáájú wọn ń jọ wọ́n ti kú nù sàárè yìí náà ni wọ́n wà àwàtà wa wà báyìí náà àwa náà padà tún wá lọ a lọ sẹńtúrì ọ̀pọ̀n sẹńtúrì ó tún máa wá lẹ́yìn wa àwọn jẹnẹrẹsàn mi ó wà inú sàárè yìí náà làá wà kó tó wá dọjọ́ tọ́nà ó gbé gbogbo wa dìde lẹ́ẹ̀kan náà eléyìí ọ̀rọ̀ ọlọ́run kọjá kéèyàn máa pé ta ní ń sọ̀rọ̀ ọlọ́run ní ń sọ̀rọ̀ bí ọmọ àná tó bá mú ọ̀rọ̀ ọlọ́run tó bá sọ fún wa ẹ jẹ́ kí ọkàn wa kó wárìrì kọ́kọ́ wa ó gbọ̀n ọlọ́run ní àwọn ẹni ọlọ́run ìzá sókírẹ́tọ̀ àléyìn tí abádábá ń kà fún wọn ọ̀rọ̀ ọlọ́run ó ní sẹ́gàdì láti kò lóbà hàn ọkàn wọn wà ọkàn wọn mì gbìgbìgbìgbìgbì níbi ìbẹ̀rù ọlọ́run ó wà á mú wọn irú àwọn eléyìí lọ́lọ́run ó máa ṣe yóò máa ṣe àforíjì ẹsẹ̀ fún látara pé wọ́n gbọ́rọ̀ ọlọ́run ara wọn mì bá a bá gbọ́rọ̀ ọlọ́run kì í ṣe gbogbo ohun tọ́nà ní àṣẹ náà là á lè ṣetán gbogbo ẹ̀kọ́ náà là á lè ṣetán àmọ́ bí èèyàn bá gbọ́rọ̀ ọlọ́run látara àbẹ̀rù téèyàn ní sọ́lọ́run èèyàn ò jẹ́ kọ́kàn ẹ̀ pa sófo èèyàn ò mọ wá fọkàn tọrọ ọlọ́run èyí tí wọ́n wí yìí ọmọ tó jẹ́ kí èmi náà ó lè ṣe èyí dáadáa tí mò ń ṣe yìí ọlọ́run mọ̀ fi dáadáa kọ́ èèyàn máa ń bẹ lọ́run dáadáa ni kì í ṣe pé ọkàn èèyàn ò wá le gbogbo àwọn tọkàn wọn le wọ̀nyí ọkàn líle ní mú kéèyàn ò mú ọmọ ọlọ́mọ kó sì pa kó bẹ lórí mọ wá yọ páàtì rẹ láì ṣe páàtì mọ́tò láì kódà ẹranko gan-an béèyàn ó bá pa ànábì ní kéèyàn ṣàánú ẹ ẹranko ànábì ní eré amúmáfẹ́ áùdì yẹ̀rẹ̀ amòkun máa fi sàmá ẹ máa kẹ́ àwọn tí ń bẹ lórí ilẹ̀ lẹ́ranko ní kòkòrò léèyàn ẹ kẹ́ gbogbo wọn ẹ máa kojú àánú sọ́dọ̀ wọn ẹ máa fojú àánú wò wọn ẹ kẹ́ wọn tàánú wòlíì ọlọ́run kan orí ọmọ adìyẹ òjò náà ní agbára òjò yìí le tí ń fatẹ́gùn tí agbára ń ṣe bí kókó gbìyàn lọ gbogbo aráàlú wa ń sáré wọ́n wá ń lọ sórí àpáta kan tó ga jù nínú ìlú wọn àwọn àlọ́dún lórí àpáta náà wọ́n ń bẹ lórí àpáta orí àpáta yìí ni wọ́n wà wòlíì ọlọ́run yìí wá rí wípé adìyẹ náà wọ́n á ń wọ̀ sọ̀sọ̀ ẹ̀mọ bá adìyẹ ti máa ń ṣe bí nǹkan kan bá fẹ́ gbé ọmọ rẹ̀ àbí bí wàhálà ìdààmú bá dé tó bá fẹ́ dé bá àwọn adìyẹ tó jẹ́ pé àbíyàmọ ni wọ́n adìyẹ náà wọ́n á ń ṣe sóso yìí wọ́n á ń lọ yín bọ̀ yín lọ yín bọ̀ àmọ́ kò ní kápá kan tó fẹ́ ṣe fún ọmọ ẹ̀ wòlíì ọlọ́run wá kúrò lórí ibi tó wà lórí àpáta ibi tó wà àbáyà rẹ̀ irú ìtẹ́mi náà dàbora yìí ó wá tẹ́lẹ̀ báyìí ó tẹ́lẹ̀ wọ́n wá fi kó àwọn ọmọ adìyẹ àti ìyá adìyẹ wá kó wọn òun náà wá kó lọ sórí àpáta wòlíì ọlọ́run náà wá ṣàdúrà ńjọ kan nígbà tó jò dá tẹ́mi gbogbo èèyàn padà sínú ìlú wòlíì náà wá ń ṣàdúrà